ọpọlọpọ ogun ló dìde pé ṣé wọn lè já ṣe ṣùgbọn ọlọrun má jẹ mú jẹrìí ara rẹ ó tẹrí ogun èṣùbà ó sọ fún wọn wípé ó lágbára jù wọn lọ bàbá ẹṣẹ o bí o bá ṣètò olúwa látọdún márùn sẹyìn bàbá ń ṣiṣẹ lọ ó tẹrí ogun èṣùbà ọlọrun revival center ó fún wa ní testimony a sọ pé ẹ ṣe ọlọrun.